alẹ́ fọ́rí ẹ ṣíra ó yẹ kú alẹ́ fọ́rí ó yẹ kú lẹ́fọ̀rí ẹ kàkà bí ẹ ṣe sáàpù ẹ ṣíra ẹ kọjú sí kábíyèsí mi kí ló ń kọ yìí ẹ̀mẹ́ta ni mo máa pè yẹn gbọ́dọ̀ ẹ̀ ní jẹun àrùn ẹlẹ́ẹ̀kẹta lẹ́ẹ̀tì ó dáhùn. Ṣàngó bù mí o Ṣàngó bù mí o Ṣàngó bù mí o. Ẹ dúró bẹ́ẹ̀ náà bàbá ẹ fẹ́ joyè lẹ́fẹ̀jẹ oyè kí lẹ́fẹ̀jẹ ológun Baale ẹ fẹ́ sẹ́kù Baale Sango tẹ́ bá dalẹ̀ Sango náà ni ó pa yín tẹ́ bá dalẹ̀ Aláàfin. mi ò ní dalẹ̀ kábíyèsí. bàbá tálàfin bá mú yín lọ́bì kan tó bá ní kẹ́ka lọ tẹ́ bá délé ṣẹ́ ṣòfófó pé bí báyìí Aláàfin mú mi lọ. rárá o. tẹ́ ẹ bá sọ lèyìn àrọ̀gbà àmọ́ tó bá sọ ilé ò ní rọgbọ. bàbá nísìnyí tí bàbá bá pè é pé nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe ṣẹ́ẹ̀ṣì abẹ́ ní ṣe. àwọn àkájì ìjọba ti rán. táwọn oníṣọ̀gbọ́n bá ní nǹkan báyìí ni ṣé ẹ máa lọ ṣòfófó ládùúgbò. bẹ́ẹ̀ bá ti ṣòfófó gbogbo nǹkan tẹ̀ ń fẹ́ tẹ́ kó o yóò dáa fún yín àmọ́ tẹ́ ẹ bá ti ṣe gbogbo ìkùnà sálàfin àbálábá ló pè ní àbẹ́nìkan ló pè ní tẹ́ ẹ bá ṣe ilé yóò pòfo o. káàbíyèsí kú bàbá yìí. Baale Sango ẹ má yí pé ńgbà tí Aláàfin ti fi yín joyè tán yípẹ́ yín náà ti dọ̀gá o tẹ́ ẹ bá dalẹ̀ Aláàfin àrò nìyẹn o kábíyèsí. tí bàbá bá mú yín jáde tàbí wọ́n bá bẹ̀yìn iṣẹ́ ẹ jẹ́ abẹ́ ní jẹ́ ẹ bá jẹ ìlú àrò dẹ̀yìn ṣùgbọ́n tí ẹ bá ti dalẹ̀ Aláàfin àrò nìyẹn o ẹ ní rojú ẹ ní ráyè o ṣùgbọ́n tẹ́ ẹ bá ti dalẹ̀ Aláàfin ẹ rojú ẹ ráyè o kábíyèsí kú bàbá yìí. ẹ dúró ẹ wá ṣe báyìí ẹ dúró ẹ má wù mí ó ṣeéṣe o. ẹ jọba lè bá ọyà ẹ mọ ṣàdúrà fún mi ẹ náwó yíwájú. ẹ náwó síwájú ẹ. ẹ̀mẹ́ bá bógun kò ní gbógun yẹ̀yẹ́ o àwọn ayabo ò ní kú ọmọ ọba ò ní kú àwọn Ọ̀yọ́ má ṣe ọmọ abẹ o. ẹ ṣe ọba ẹ wò mí ẹ wò. agbaba náà ni ẹ wò kárí ẹ má ṣàdúrà. ẹ̀mí obìnrin wọn náà wọ́n nǹkan ò ní sọmọ ọba wọn nǹkan ò ní sọ Ọ̀yọ́ Mèsì o àwa àdìhòrò náà àní sáré o àárí náà o àárí lò àdó àwọn ọgbà o ìgbà bàbá ọ̀rọ̀ mi. ọyà tí síbẹ̀ ti sílẹ̀ ẹ wò. ó kú kẹ́kọ̀ọ́. kábíyèsí o àsìkò gan tẹbí ọba wà bẹ̀rẹ̀ àrùjọ ara. àṣẹ wa. inú ọwọ́ máa dùn ní àní jẹ́bàjẹ́ àní kógun àní kúrò àní tó wọ àní sàárẹ̀ àmódi ńlá ò ní sí àwọn ẹ̀mí bàbá náà wà wọ́n tiwa náà ogun. Caris. Abẹ́ ìdáńṣe yẹ fún ẹ̀ olókòwò. Ìdérí igbá yẹn kọ́ ìdérí igbá yẹn kọ́ ọ̀nà. Ṣé pọ̀ jù díẹ̀ títí mi?
ní kí ni orúkọ yín. Ṣàngógùn mi. Ṣàngógùn mi. Obìnrin la fẹ́ dà yìí. Àwọn àgbàlagbà àwọn awo. Má ti gbé ọ̀pẹ̀rẹ̀ wọn. Ní bá mo dání. Kì í fi síwájú. Kì í fi sẹ́yìn. Ó ní ẹni ẹ pè síbẹ̀ o, olúwa kí ọ̀tún ajé ọba wọn. Ẹni ọ̀pọ̀ ní ẹ sọ pé wàrà pọ̀ tó, ní ẹ ń gbọ́dọ̀ àlọ́ọ̀sì. Ní ẹ sọ wọ́n ní babaláwo ọ̀gbẹ̀rí o, ìwọ Ifá lọ́gbọ́n o. Ìgbà fẹ́sì yóò ìṣirò wa o. Ní tí ọ̀rọ̀ mọ́ alátọ̀n bá wá ní ọ̀sọ̀. Tí babaláwo bá sí báyìí á fẹ́. Tá a bá fẹ́ mọ lójú. Tí wọ́n wá sọ ọ̀pẹ̀lẹ̀ sókè. Lọ́wọ́ ẹ̀ máa o. Yòókù wà lọ́dọ̀ agbọ́nmi. Yòókù wà lẹ́nu ọ̀dá fálẹ̀, yòókù wà lọ́dọ̀ Ọlọ́run tó bá sọ sókè tó bá yí òun àbábáláwo lè yí kankan. Tó bá wá bálẹ̀ náà ni wọ́n kà ó. Dàpọ̀. Wọ́n ní ẹgbọ́n mi wá. Èmi jẹ́ ọjọ́ 21 ọjọ́ Àlàmísì. Wọ́n wá ju aláàfin. Wọ́n àtọ́jọ́ ju aláàfin. Káwá bí sípò àlàyé. Aláàfin fún ara ẹ̀ ní Sango. Orí yín á dá o. Èmi náà dá o. Nítorí ní àṣíráṣí yìí o. Ẹ gbà wá o. Caroline. Orí bẹ́ẹ̀ o. Kejì o, ìpè láṣẹ o. Ojú ńlá fi ṣe àyí o, àdọ́gbọ́n o. Ẹ jẹ́ kábíyèsí fún Aláàfin. Bàbá yìí olóríire o. Ọ̀tọ̀ ẹ̀fà. Àdálẹ̀ méjì o.
wọ́n ní kí là ń ṣe lẹ́yìn. àwọn ìwé kan wà tí àwọn bàbá ńlá bàbá yín kọ sílẹ̀. ẹ ṣe kábíyèsí fàlàfin. Ọlọ́run tó sọ mí lórí rẹ̀ o. Gbogbo ń ta ṣe léyìí tó ká ayé ń bẹ̀. Mo dúpẹ́ fún yín. Ọpọlọ àwọn ọpẹ́ fara mi. Mo fẹ́ ṣe yìí. Ẹ gbé ìwé wa. Yorùbá wọn kọ́ mo wá tọ́jú ẹ̀ láti gbáyégbáyé ni ti kọ́ wọn kọ́ lédè Yorùbá èmi náà wá dáhùn lédè Yorùbá nígbà mo dá wọn lóhùn ẹ̀. Gbogbo àwọn tó ti ń jẹ lẹ́gùn bọ̀ ní àwọn bàbá yín kọ́lẹ̀ sínú ìwé àlèkà tán wọ́n sì sọ báwọn ṣe ń ṣe. Wọ́n kọ́ lédè Yorùbá lẹ̀ fúnra ti gbogbo nítẹ̀sí. Wọ́n sì sọ ìtàn Sango Aláàfin Àfọ̀njá. Fún àpẹẹrẹ tẹ́lẹ̀ rẹ ti máa orúkọ àwọn olóyè máa gba àkóso nìyí. Ìbà Yàyè olóyè máa gba àkóso. Balógun ẹ̀kẹrin ìkarùn-ún alákùnrin aláṣù ẹ̀kẹfà àjàgbọ́nràn alájà àbálájà alájà ọkọ̀wé. Orúkọ àwọn baálẹ̀ olórí oníṣàngó ìlú Ọ̀yọ́ Ọ̀jẹ́kàlù ilé Ọ̀dálá Adéjìmí ilé Kòkòdù Fáṣínà Ọ̀dálá Oyèwọ̀ Baale àbí Àlàbí. Nígbà tá a kọ̀wé Àlàbí ilé Ọ̀dá ńlá ni ẹni tó wà lórí oyè nísinsìnyí. Olórúkọ àwọn akẹ́kọ̀ọ́ fún máa gba àkóso ní ìlú Ọ̀yọ́. Ẹni sí ilé Olúbọ́dún Àṣeyẹmí Láàgẹ Ṣàngó Yọkàn lókè àgbogbo Àyándòkun ilé Ládìrẹ Arókàlù ilé Olúbọ́dún Yòówù Abíọ́dún Ṣàngó Bùkọ́lá Olúbọ́dún. Ṣàngó Bùkọ́lá yìí ni ẹlẹ́kùn tó wà nísinsìnyí fún máa gba àkóso. Mo tọ́jú nǹkan díẹ̀.
ohun tí wọ́n fi ń bọ Ṣàngó wọn kọ́ lẹ̀ ní kàyọ́ fún yín. Ìjọ tẹ ẹ bá ti ṣìnà ní kí n fi mọ yín. Kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ yóò rán oníṣẹ́ rẹ̀ ọ̀tún ẹ̀fà wá sí Kòso láti mú ẹran àgbò wá fún ọgbà Kòso láti túbọ̀ bá bàbá rẹ̀ ní ọdọọdún kọ̀ọ̀kan tí wọ́n bá ń ṣe Ṣàngó ọdún ọ̀sẹ̀ ṣe Ṣàngó ọdún lọ́wọ́. Ọjọ́ kẹsàn-án tí Ṣàngó bá parí ní Ẹlẹ́gùn, Ṣàngó Bùkọ́lá ilé Olúbọ́dún yóò wá ṣeré fún Ṣàngó. Ọkọ̀ bẹ́ẹ̀. Nígbà bàbá yín kọ́ lẹ́nu. Tí ẹ bá fẹ́ dùn Ṣàngó wà á kọ lẹ́tà s'Aláàfin. Wọ́n wá kọ lẹ́tà sí Divisional Police Officer Nigerian Police Station Ọ̀yọ́ ní 21st July 1976 mo ti lórí oyè. Pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ o àti ṣe Ṣàngó láti bẹ̀rẹ̀ Sátidé on the 24th July 1976 títí yóò fi di Friday 30 July 1976. Torí náà kí wọ́n ṣe gbogbo ètò láti fi ọlọ́pàá àǹfààní wà. Ọdún Ṣàngó tá à ń ṣe lọ́yọ̀ọ́ kìí ṣe pé wọ́n kàn ń ṣèṣekúṣe. Ìtọ́ bá ètò mu wọ́n máa ń sọ fún ìjọba, wọ́n máa ń sọ fọ́lọ́pàá Aláàfin ọmọ àìyọ ṣe é. Tọdún 1976 náà. Ọdọọdún náà kọ́, wọ́n ti kọ́kọ́ ti 1974 wọ́n kọ́, mo wá dá wọn lóhùn mo fèsì báyìí. A ní Aláàfin faramọ́ ìwé tẹ kọ sóhun ní ọdún 1974 pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe fún Ṣàngó lọ́yọ̀ọ́ o. Àwọn fẹ́ pa gbogbo aáwọ̀ tó wà láàrin ọmọ àwọn Ṣàngó pọ̀ lọ́kàn Ṣàngó jẹ́ ẹyọ kan péré lọ́yọ̀ọ́. Aláàfin ló rọrùn. Ó sì sáyẹn 28 November 1974. Ní tó gbilẹ̀ kìí ṣe pé tọ̀yọ́ à ń yọ ṣàbẹ́ nǹkan àṣehẹ́. Ní táwọn fẹ́ sọ fọ́kùnrin lẹ́nu Adobe lẹ́ẹ̀mejì ọyàn adúrógbó ọyàn kí la tún dúró dè. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo oníṣègùn 1973 láti ṣe tó ti papọ̀ lọ́dún kẹta tí mo dúró ni mo ti pa gbogbo Ṣàngó pọ̀ lọ́dọ̀ tí ó sì jà mọ́. Ìwé ẹ̀ ló wà mí. Aláàmì ti fẹ́ ṣe a wà àkọ́kọ́ fún ẹni tí ó dùn yìí náà àti ẹ̀kọ́kọ́ fẹ́ fún ní obì tó yàn. Kí a sì ṣàdúrà fún. Ẹ fún lẹ́yọ̀ kan ní obì yẹn. Obì yẹn kọ́kọ́ jẹ náà. Oyè náà bẹ̀rẹ̀ lórí o. Ìjọba máa ń kúkú ọ̀wọ́wọ́wọ́. Olùbá lọ ń bẹ̀. Obì ní bí rí dànù. Orógbó ní gbóni sáyé.
gbó àtọ̀. Gbàgbàdàgbà bá wà bọ́mọ kan bá ní kágbàdàgbà kú ọmọ náà ní ti kú. Ikú òkọ̀mọdé ikú òkàgbà. Ọlọ́run ní ṣàǹfààní àfihàn. Bàbá ló bá tiẹ̀ dáadáa. Bóbi fẹ́mi tí mo dábì kó tó máa lọ. Mo dábì bóbi dà ń bọ́. Èmi náà jòbì kí lè bá àpẹẹrẹ ayé. Àṣẹ o. Wọ́n dáta ni kí wọ́n jata ni. Kábíyèsí. Tó bá wọ náà wá. Wọ́n ní pé. Nínú tọ́lọ̀ ṣe tó jẹ́ àpẹẹrẹ fún wa. Kò sẹ́ni tó mọ̀ lè yí ọmọ tí ó wà ní àtàrí. Tó o bá kéré, ọmọ tó wà nínú rẹ̀ mọ́. Tó bá wá dàgbà, ọmọ tó mọ̀ á bí yóò wá máa pọ̀. Ọlọ́run kó sọ ọmọ rí fún wa. Wọ́n ló gbọ́. Ẹgbẹ́ lọ fún mi. Lórí náà ọ̀ wọ́n farabalẹ̀ ní òní náà. A ti ṣe ìwádìí púpọ̀, àkàwé. Tẹ́ ẹ bá fẹ́ mọ ohun tó wà nínú ẹ̀sìn ilẹ̀ Yorùbá, ẹ lọ sí ìlú tí a ń pè ní Brazil. Rio de Janeiro ní kápítà tẹ́lẹ̀. Wọ́n ti wá gbé lọ sí Brasilia náà ti wá gbé lọ. Ẹ lọ sí island of Trinidad and Tobago. Ẹ lọ sí ìlú tí a ń pè ní Cuba. Yóò jẹ́ ìyàlẹ́nu fún ìlú tí a ń gbé gbá bọ́ọ̀lù tó yẹ pé ẹnìkan ń gbá bẹ́ẹ̀ ló wọn bí Brazil bí Argentina. Nínú ìwà lọ wọn. Wọ́n bá wa lọ bẹ̀ ló wá lọ yẹ̀ wọ́n wá fi kíní síbẹ̀ wọ́n wá kọlà síbẹ̀. Kábíyèsí. Bí ẹ ti ṣe ni o, bí ẹ ti ṣe tí wọ́n yìí o, wọ́n wà fi ní kọ́pá báyìí. Wọ́n wà mú ṣe ìdarí báyìí. Àkànṣe ń ṣe pé àbí kankan lọ kọ̀kọ́ púpọ̀ lẹ̀. Ntọ́jú ògidì tí àwọn bàbá wa ń lò tẹ́lẹ̀ ní òṣè Ṣàngó. Ẹni ẹ bá fẹ́ dóṣù Ṣàngó fún kìí ṣèjọ́ mẹ́ta o. Ọjọ́ mẹ́tàdínlógún ní 17 days. Ṣé ẹ gbọ́? Ẹni ẹ bá fi sílé àkàrà wa, àkàrà ṣẹ̀kẹ́, àkàrà kókó, àkàrà fúlẹ́ ilé máa ṣe fẹ́ni tó bá fẹ́ dóṣù Ṣàngó. Ọ̀lẹ̀ mẹ́ta ló wà, ṣé ń gbọ́ mi?
ọ̀lẹ́lẹ́po ọ̀rẹ́ kan wà tẹ́ ṣe tí èsì pé náà fi sọ ẹ pé fẹ́rẹ́ fún ní ó ṣe é kí ló kọ rẹ̀ alágbà ẹ mà ṣe bẹ́ẹ̀ tí ó bá bẹ́ẹ̀ tó ṣe. Ìkẹta ọ̀lẹ́ tí ẹ ṣe ṣe pé iye tí ó wà níbẹ̀ epo lò ní pọ̀ tẹ́ ṣe pàtàkì. Ọjọ́ kọ̀ọ̀kan tí ọba máa gbọ́dọ̀ yín oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ kọ̀ọ̀kan lẹ́ẹ̀ma sí fún un. Ẹ wá kọ́ńtíṣàn kò jẹ́. Kí ni iṣẹ́ sísàn kò ń ṣe? Gbọ́ wà láyé. Oníṣàngó ò gbọ́dọ̀ purọ́. Tó bá lágbára kò gbọ́dọ̀ fi jalè. Kò sì gbọ́dọ̀ pààyàn. Tó bá pààyàn wọ́n pa padà ní. Kìí ṣẹ̀ṣẹ̀ tí ó jẹ́ pé ní ẹ tí Ọlọ́run ti dálé ayé níríjọ́ kan tóòrùn bá yọ ń bí kẹ wá rí pé lẹ́gbẹ̀ẹ́ kan ní ọlọ́yọ̀ Ọlọ́run ti fi ibi tóòrùn ó gbé yọ ọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà ló sì dára nígbà tá a wáyé nígbà tá a lọ. Nígbà á lọ bá a sì lọ túntàgbé lọ. Kò ní àmọ́. Àmọ́ àwọn àsọtẹ́lẹ̀ lè wà fún yàn. Àwọn bàbá wa máa sọ fún àpótó ẹ̀yin ọmọ àpótó fẹ́ẹ́ rí o. Lọ́pàá rẹ̀ mọ́ bàbá mọ́tìrì à ń sọ ìyá ní ságbọ́n tó. Lágbájá ilé lágbájá pé ọ̀rẹ́ mi ni. Tó o bá ní wàhálà máa lọ rí. Lágbájá bí báyìí wọ́n máa sọ̀rọ̀ fún ọ. Yóò wá pè ẹ́. Ṣàngódélé Ṣàngókẹ́mi wá lọ sí lọ́ra bá gbọ̀rẹ́ mi wá. Ṣàngódé yìí wá tí mo fẹ́ rí. Bàbá dọ́dọ̀ rẹ̀ ni bàbá rẹ̀ ti dọ́dọ̀ mi nísìnyí. A ní ìṣó nígbà ẹ bá ti dé ó ti lọ. Agbára ọmọ là ní padà máa ń torí èkejì wà láyé tẹ̀lé. Àwa lágbára máa alágbára òótọ́ máa sọ tẹ́lẹ̀ alágbára mọ́. Èyí tó bá kù ẹ jẹ́ ká túnṣe ká lè fi túlù ṣe ká fi táyé ṣe. Tí obìnrin bá lóyún tí ń rọbí pé látàárọ̀ ni ó sì dọ̀sán lọ pé àṣẹ́mi ò dé bọ́ báyìí. Tí wọ́n bá ti pe oníṣàngó tí wọ́n pè kéré tí wọ́n bá wá wọ́n á wà lẹ́kùn. Wọ́n ó sì pe Ṣàngó pé ẹnì kéégbèbí ewúrẹ́ ẹnì kéégbèbí àgùntàn ẹdí ọ̀ gbọ́dọ̀ yé ẹyin kò há ní. Ìwọ ọmọ bọ́lẹ̀ yóò sì kó kinní rẹ̀ yóò máa lọ́lé. Abẹ́ẹ̀dú wa ní òun lọ nígbà bá ti délé ọmọ ọmọ ké. Kárólé. Ẹ jẹ́ apàdà síbẹ̀ ká lè táyé ṣe. Ẹ má jẹ́ àpò bàbá ṣe nǹkan fún yàn bó bá ti rí ní ká sọ. Bó bá gbà bí ọba gbà. Babaláwo ni wọ́n á lọ́kọ̀ ẹ̀yìn. Tẹ bá ní nǹkan pé báyìí báyìí tó ní yí padà. Padà bọ̀ tó ń kẹta bọ̀. Ẹ gba 20,000 ọ̀rọ̀ 20,000 bọ̀ bá gbà ń fura kẹ̀kẹ́ náà. Wọ́n tọ̀ ní ká. Ẹ dákun ẹ tún ṣẹ̀dálẹ̀ ẹwà yìí ṣe. Ìwọ olùkọ́ gbọ́ tó o má ti dáná sí i. Gbogbo tó wúwo gbọ́. Ẹ dákun. Bàbá ti gba fẹ́dàgbà. Ẹ máa pèsè nǹkan.
Bàbá ẹni sùn mú dání bẹ́ẹ̀ ṣe fi kọ́ wọn. Wọ́n á gbọ́. Ó fi gbọ́wọ́ rẹ. Ẹ fọ́ ti fi kọ́wọ́. Ilé bọ́ọ̀lẹ̀. Ẹ̀kọ́ mi. Ọyẹ wa bá ń fi kílò yìí kọ lọ́rùn. Kábíyèsí ẹ má bínú. Ẹ wá dé fìlà tó. Táwọn bàtà wà ń bí. Oníbàtà. Gbàǹpéwé. Ọjà táwọn bàtà wá bọ́ sí. Ọ̀yá mọ̀. Ọ̀yọ́ bàtà ọ̀yọ́ bọ́tà. Gbogbo àbátàndá gbogbo ìjókòó tá a jókòó síbí àti kó wá ṣòfò ibi táwọn bàbá wa fi ẹ̀kún ara sí kó dà ń gbà tí wọ́n lówó jẹ kó dà ń gbà tí wọ́n là ń ṣẹbọ à ń ṣe kíní kì í ṣẹbọ àwọn tó dá lẹ́dà wọ́n bá fẹ́ parí ó yẹ kó ti parí ń gbà wọn ọ̀rẹ́ ìjọba náà ṣe. Bẹ́ẹ̀ bá ń ṣìnà lágbàáyé gbogbo ìlú bẹ́ẹ̀ bá fomi bẹ̀ ànáwó ibùdó ẹ̀ bá ti fọtí bẹ̀. Bẹ́ẹ̀ bá sì fọtí bẹ̀ tábà ṣàṣe ìdágójì jù àtúbàjẹ́ ìtọ̀ níbàjẹ́ o. Èyí tá a fún yìí kìí ṣe ọtí mẹ́ẹ̀ẹ́dógún kìí sọgbọ̀n. Gbogbo wa tá bá mọ̀ pé lóòótọ́ la fẹ́ràn bàbá yìí láti fẹ́ràn kó dáa fún kó dáa fáà náà. Ẹni tó bẹ́ wà níbi tí ò bá ní fọ́tí tí ò bá ní fẹ́nu kọ́tí tí ò bá ní fẹ́nu kàn tó bá mọ̀ pé òun ní ẹ̀kan kó yá máa lọ. Kábíyèsí o. Gbogbo ẹni tó à ń bí lẹ́fọwọ́ kan tí ilẹ̀ fi kẹnu bẹ́ẹ̀ bá fi dùn.